ba se ori lo ba se ori lo ba se ori lo ba se atonda o ade tona ori lo ba se omo ba sorun oku ewu ewu ina ki pa odi awodi oku ewu e ma pe yo se ase e ma pe yo se ase ode roko ode perun ase ero ki lo de pa ase ode perun kete ase ikuti re o kete o ase aruare o kete ase e ma pe yo se o ase o pe pa la ura bio mare yo pa toni wa to le bi gogo wa eni wo oluwa lo nda si laye bi ilaya ala urabi amo riri ore te se laye wa a o le dupe to lori aye omo basoru eledumare gope wa 27th of November ojo ma ni gbagbe ni lodun 2021 may your ori aye omo pogun bo lo ma ji bi se aba yin gbegbe ope genge so ni bo re oju ti ri to ti o se fenu so atanda be ni ba ti ninu re to si ni wa re ori re nla ni ile oba to jojo si nbe wa lo fi buku ojare iku ti o pa ni to si fila lori eni dede ope lo se ope la mu wa foba to ni e mo nbe lalafia ara eni ase lore ti o ba dupe bi o le to wale wa ko ni leru lo ni adupe lowo eni bi eni tori eyan la so eyan lewu e seun e ku aduro ti o ibanuje oni yale eko wa wa o lori omo basorun adenike nafisat ayarere lode iyoko ijo ajumo joko ni dijo woni kan lori omo lagbara olohun oba alaji samson din kaide alase samilas group of companies e se adupe olohun oba ba wa se san ore batimat adejoke adupe o taiwo olaniyi nko a o le dupe tan kadija taiwo wa de sokan ni london ọdá owó ò ní dáyín lágbára ọlọ́run ọba mr layo afọlábí ní london ẹ ṣe kan ni mákọjọ ọláńkọ nọfíù ọmọ onílù dé adúpẹ ẹkọ àdúró tì í o ohun rere onítan lẹ́ẹ̀kọ́ wá wa bashirat ọláìdé afọlábí ní london adúpẹ o olùṣeyà akíntúndé mr yopi ẹ ò ní kanjú kú ọtúnba olúwa tóyìn ń kọ mr lẹkùtì ẹ ṣe adúpẹ ájìyà ọlọ́run jẹ ẹdá lọ adúpẹ dúpẹ mr fẹmi Odunlami arole ni UK ibanuja oni yale eko wa wa babake ni UK nko e seun gan ni kadijat bola oni pede ni lu lorin eko aduro ti yo olohun oba oni se yin leyin nikan gbogbo omo basorun patapata nile loko kakiri agbaye patalaki adupe ajo bi agbe gbogbo wa kunu ko te ri yen o je kulewe akala magbo ni sai legbe erun odun laye iku awowo oni yale eko wa wa omo basorun adetona adeoti ade osogbo worldwide apesin oniyere meyo ofori aye agbaki big boys of coventry ni ogbo pakapaka logbo alabaun agbola ni tagborin ko dagbadogbo ko fowo pawu ko ferigi jobi lagbara olohun oba ojojo ni sowo ko ma le naja koko lara o ta ma le ajo lo wa yi o eyo to ba ni omo bo lo ni dele ba e ba gbe ko to de oluwa re ni o ji si igba re ti wa wu wa olohun oba oni je ko ra maye wa pe laye oju re oni ri bi o tele yi pe lagbara olohun oba eyi po dun je o eyi po dun je o